Iyán ogún ọdún a máa gbóná, a jà fúnni bí Ọlọ́run ò sí. Kò sí ẹni tó lè yan èèyàn kan jẹ. Màá tuntun sọ. Iyán ogún ọdún a máa gbóná, a jà fúnni bí Ọlọ́run ò sí. Kò sí ẹni tó lè yan èèyàn kan jẹ. Ẹ jẹ́ n kọ́kọ́ mú ta lákọ̀ọ́kọ́. Tí Yorùbá bá sọ pé iyán ogún ọdún a máa gbóná, ìyẹn túmọ̀ sí pé èèyàn bá ṣe nǹkan kan tó bá rò pé ó ti pẹ́, pé nǹkan yẹn àwọn èèyàn ti gbàgbé pé nǹkan yẹn ò lẹ́san mọ́. Nǹkan yẹn ò rí bẹ́ẹ̀ o. Gbogbo nǹkan tá a bá ṣe èso ni. Èèyàn dẹ̀ máa kórè. Ọlọ́run á jẹ́ ká ṣe kíni? Kí gbogbo wa kórè dáadáa. Màá máa gba àwọn èèyàn níyànjú, màá máa sọ pé ẹni tí ò bá ì tí ì ṣe oríire, ìwọ̀nba ni kó máa hùwà èpè mọ́. Kó máa hùwà àdúà, kí àdúà lè pọ̀ ju èpè lọ. Ìkejì tí mo sọ, mo ní a jà fúnni bí Ọlọ́run kò sí. Tí èèyàn bá yànyàn jẹ ńgbà mi, á fẹ́ wùyàn láti bínú láti jà fúnra ẹ̀. Gbogbo ìgbà tá a bá ti jà fúnra wa, nǹkan tá a ṣe ni pé a di ọwọ́ Ọlọ́run mọ́ ni. Tí Ọlọ́run bá jà fún èèyàn ńgbà mi, èèyàn á fẹ́ lè bẹ Ọlọ́run pé jọ̀ọ́ mi mọ̀ pé ó máa jà fún mi tó eléyìí. So mo fi yẹn gbà wá níyànjú ni pé gbogbo bí tá a bá ti rí èèyàn jẹ, ẹ má jẹ́ ká jà fúnra wa. Ẹ jẹ́ ká máa fi lé Olúwa ní ọwọ́. Mo wá sọ kẹta, mo ní kò sẹ́ni tó lè yan èèyàn kan jẹ. Kò ìjọ tí èèyàn kan bá ti yan ẹlòmíì jẹ, ẹ gbà pé ọjọ́ yẹn Ọlọ́run kú àbọ̀ Ọlọ́run sùn. Ọlọ́run kì í kú, Ọlọ́run kì í sùn. Ẹ jẹ́ n sọ báyìí. Olúwa sọ fún mi ní ìgbà kan, gbogbo ìgbà tó o bá yan èèyàn jẹ, pàápàá jùlọ níbi ọ̀rọ̀ owó àbí ọ̀rọ̀, Olóhun á lọ sínú ọjọ́ iwájú títì ẹ, òun á lọ mú ń bẹ̀ fún ẹni yẹn láti dá padà. Ìyẹn túmọ̀ sí pé tí ń bá yànyàn jẹ lónìí, ìyẹn ẹni yẹn jẹ ojú ló ń kán mi o. Ṣùgbọ́n tèmi náà tí ń bá débì kan ní ọjọ́ iwájú, lára nǹkan tí mo rò pé mo yàn jẹ fún yẹn, a máa fi di ni. Ọlọ́run tún wá lágbára débi pé a mọ nínú ọjọ́ iwájú èèyàn, a mọ nínú tọmọ èèyàn, a mọ nínú ti ìran dé ìran. Ṣùgbọ́n gbogbo ẹni tó fẹ́ yàn èèyàn jẹ, jẹ́ ká fọgbọ́n ṣe. Ẹ má jẹ́ ká fi òní ká fi ba ọ̀la jẹ́. Agogo ayọ̀ lètò ọ̀rọ̀ ìṣítí lélẹ́yìí. Ó dọjọ́ mi, ọjọ́ rẹ̀ ó dàbọ̀.